Ìṣùkú aya Adépọ̀jù, ìfẹ́ ayé ìṣùkú aya Adépọ̀jù, èyí fún Jọ̀wọ́ arẹwà obìnrin bẹ̀rẹ̀ mújó sí rójú rere Olúwa. Ìfẹ́ ayé ìṣùkú aya Adépọ̀jù, ìfẹ́ ayé ìṣùkú aya Adépọ̀jù, èyí fún Jọ̀wọ́ arẹwà obìnrin bẹ̀rẹ̀ mújó sí rójú rere Olúwa. Àyájọ́ òní ló wáyé, ọjọ́ ayọ̀ ló jẹ́, tẹ̀bí tará ń bá ọ dúpẹ́ lọ́wọ́ àdáni wáyé. Ẹbí rẹ tó ṣojú èyí aṣọ pọ̀lọpọ̀ láyé, wàá fọwọ́ pawú wá tún fèrègì jòbí. Aya Adépọ̀jù, ìfẹ́ ayé ìṣùkú aya Adépọ̀jù, ìfẹ́ ayé ìṣùkú aya Adépọ̀jù, èyí fún Jọ̀wọ́ arẹwà obìnrin bẹ̀rẹ̀ mújó sí rójú rere Olúwa. Ire Olúwa ní tìrẹ o ní gbogbo ọjọ́, abẹ́ òjìji Olódùmarè ló máa gbé títí, ìròyìn ayọ̀ la ó máa gbọ́ láyìíká rẹ̀. Anna, ìfẹ́ ayé ìṣùkú aya Adépọ̀jù, ìfẹ́ ayé ìṣùkú aya Adépọ̀jù, èyí fún Jọ̀wọ́ arẹwà obìnrin bẹ̀rẹ̀ mújó sí rójú rere Olúwa. Olúwa ọ̀run òun ayé o, ìwọ ni àtọpẹ́ yẹ fún, báwo làbá ti fẹ́ ọ tó oníbó rẹ. Ọlọ́run mímọ́ o, aṣọre fúnni láì gbàbẹ̀ tẹ́lẹ̀ rárá, adání tí mọ́ gbòwògbòbí lọ́wọ́ ẹni, ìwọ ló lọ́pẹ́ ní tòní. Torí bí kò ṣe pé Olúwa bá kọ́ ilé o, àwọn tí kò ń ṣe lásán. Bí kò ṣe pé Olúwa bá pa ìlú mọ́, mẹ́bọ̀ olùṣọ́ iní dárùn mọ́jú. Òní ọjọ́ ìkẹtàdínlọ́gbọ̀n oṣù kínní ọdún, ní ìṣàyájọ́ ọjọ́ tí olóríire, ẹni iyì ẹni ẹ̀yẹ adùn bá wáyé, adùn rí lẹ́yìn ẹni. Anna, ìfẹ́ ayé ìṣùkú aya Adépọ̀jù dẹnu ayé mi. Ọjọ́ ayọ̀ ilé yìí o, ọmọ òfúlùwẹ̀, ọjọ́ ìbí rẹ ló ní jẹ́, kò ní dọjọ́ ìbí fún ọ lórúkọ Ọlọ́run ọba. Olóríire ó sì yá mọ́ bọ̀ ní gbàgede, torí wọ́n ló lò ní o. Ó yáwọ̀ bàtà ijó ó di mùkúlùmùkẹ́. Àjọ̀dún ọjọ́ ìbí rẹ ló tún wọlé wẹ́rẹ́, níṣẹ́ la fi ìbùkún forúkọ Olúwa. Àwa tún darapọ̀ mọ́ ọ láti fọpẹ́ fọ́lọ́run ọba, torí òun ló ti ń fòrè ọ̀fẹ́ fún ọ láti inú ọlẹ̀ wá. Kò dáwọ́ oore dúró lórí ayé rẹ. O kú oríire òní o, o kú oríire orí kádùn, ẹlẹ́yinjú àánú, aya Isaac Adérìnsọ́lá Adépọ̀jù, àṣeyí ṣàmọ́dún lórúkọ Ọlọ́run ọba. Àṣàmọ́dún ṣe ọ̀pọ̀lọpọ̀, ìyá Dominion, ìyá Shalom, ìyá Blessing, ìyá Mercy ara Olúwa. Kí Olúwa ọba ó fún ọ láyọ̀ kíkún lórí àwọn ọmọ rẹ, kí ó bùkún fún àwọn èso tó fi fún ọ nínú ayé mi. Olóríire òní mọ́ gbọ́ bí mo ti ń wí o. Aláṣẹ àti olùdarí ilé-iṣẹ́ Divine Immigration, tó tún jẹ́ olùdarí ilé-iṣẹ́ Dominion and Shalom, wọn ò sì mọ́ ọ fi gègé lọ́rọ̀ ẹnu mi, torí Ọlọ́run ọba ló yàn ọ́ fẹ́. Ẹyinjú Olódùmarè ni wọ́n ṣe nínú ayé.
àwọn ilé iṣẹ́ rẹ yóò wá sí ìmúṣẹ láṣẹ àdáni wáyé. Anna mọ́ gbọ́ bí mo sì ń wí o. Ìfẹ́ yín ṣùkú mọ́ fi gègé lọ́rọ̀ ẹnu mi. Ọmọ wọn ní Ubuluku ní Aniosha South Local Government Area tí ń bẹ ní Delta State. Àbọ̀ ọmọ pé èmi mọ̀lẹ́ àwọn bàbá rẹ ni. Iṣẹ́ àgbẹ̀ yìí ló gbà yìí nílẹ̀ àwọn bàbá tẹ̀yìn. Akíkanjú ọdẹ ní akíkanjú ọdẹ làwọn ọkùnrin yìí. Bí wọ́n bá sì ń wá àfíjù wùṣọ̀wùṣọ̀. Àní bí wọ́n bá sì ń wá àfíjù wùṣọ̀wùṣọ̀ kí wọ́n ó rè láwọn bàbá rẹ̀. Aya wọn nílọrin Àfọ̀njá. Mọ́ dágọ̀ ọjọ́gọ́jọ́ torí wọn ló lò ní. Òní gangan níṣọjọ́ ìbí rẹ̀. Ayọ̀ rẹ̀ ò mọ ní ìbànújẹ́ lórúkọ Ọlọ́run ọba. Èyí fúnjọ owó. Èyí fúnjọ owó agúnlẹ́yìn ìjú. Arẹwà lóbìnrin. Ọ̀sìn mọ́ gbọ́ dídùn ẹnu mi. Rochester ló fi ṣe bùgbé. Lórúkọ Ọlọ́run ọba. Ọmọ nírà àjò gbé sàjò. Òkòrè oko wálé lórúkọ Ọlọ́run ọba. Àjùlọ àjùbọ̀ ìlọ́wọ́ yẹnu bẹ́ẹ̀ bá ṣe Ọlọ́run Olódùmarè ni. Ọmọ ńlọrẹ ó sì túbọ̀ bọ̀ ọ̀rẹ́ ni lórúkọ Ọlọ́run ọba. Ó sì yá kárẹ̀lẹ̀ ọkọ rẹ̀. Ìlọrin Àfọ̀njá ẹnu dùn jùyọ̀. Bèbí níṣẹ̀lẹ̀ olówó orí rẹ̀. Ìlọrin gèrè Álímì. Ìlú tóbi tó yẹn wọn ò léegun. Ẹ̀sìn léegun tiwọn. Àwọn ọlọ́mọ ají fi kálámù dá wọn lẹ́kùn àwùṣe kọ́dúkọ́dú. Àbá ọmọ pé ẹni Àfọ̀njá bá tàn nílọrin ò kéré rárá rárá. Ṣàó lọ́tún, Amáyọ̀ ló sì. Àyídòpó láyájọ́ òun egbìrì ọ̀bẹ. Òpókọ̀ ọ̀rọ̀ bí tí o, èyí tí bẹ̀ lálẹ́ èdè ọ̀yún. Òpókọ̀ ọ̀rọ̀ bí tí Ajagunna Ajàsẹ̀. Òpó kájà kárọ̀ yọ̀nà. Àbídèṣù káwọ̀ ẹni tí ó lọ́ba. Ọmọ òpó ògbọ̀rọ̀ bàbá wọn ni akọ́jú ẹ̀ síná. Iná ògbọ̀rọ̀ bàbá wọn ni akọ́jú ẹ̀ sómi. Omi ògbọ̀rọ̀ wọn ni a fi ìpọ̀tí tó búburú. Ọtí tó burú ògbọ̀rọ̀ wọn ni àfọmọ́ tó le. Ọmọ tó le tí ògbọ̀rọ̀ ń kọ́ wọn ni akọ́jú ẹ̀ sógun. Ọmọ wo ló le tí ògbọ̀rọ̀ lóde Ọ̀yọ́ lé. Àfọ̀njá ògbọ̀rọ̀ Àfọ̀njá ògbọ̀rọ̀ ni wọ́n ṣe kọjú ọmọ ọmọ ilé wa sógun. Ogun náà làfọ̀njá lọ tí ó padà wá sínú ilé mọ́. Ìlú fi lọ tẹ̀lú Ìlọrin dó. Nìlọrin fi ń jẹ́ Àfọ̀njá dúdú juyọ̀. Àbọ̀ ọmọ pé nílé ọkọ rẹ ni. Ìfẹ́ ìwọ àtọkọ rẹ yóò túbọ̀ máa jinlẹ̀ sí ni lórúkọ Ọlọ́run ọba. Àṣeyí ṣàmọ́dún o. Olúwa kí ó bùkún fún ọ, kí ó sì pa ọmọ. Kí Olúwa kí ó mójú rẹ̀ kó mọ́lẹ̀ sí ọ lára, kí ó sì ṣàánú fún ọ. Kí Olúwa kí ó bójú wò ó, kí ó sì mú ìfẹ́ ọkàn rẹ gbogbo ṣẹ. Àṣeyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣọ̀pọ̀lọpọ̀. Ọdọọdún ìlà aróró ògbó